káàbọ̀ sórí ìkànnì wẹ́fà balẹ̀ fún dáadáa bí o tó ń ṣọlẹ́gbẹ̀ẹ́ wa àti máa play fún yín ẹ wo gangan ti sọ èyí ló máa jáde tó tún tú pẹ́ẹ́pẹ́ àṣírí kí làwọn àṣírí tẹ̀lé yìí tí gbogbo ẹlẹ́mọ̀ náà fà láti kẹ̀mí àdúgbò lẹ́kùnrẹ́ lórí ìkànnì wa lẹ́yìn tó bá gbà kọ́kọ́ lè ṣẹ̀dá ọkùnrin kan ní ẹ bá wa subscribe like comment share nígbà tí wọ́n bá content ní ìgbàkúgbà lórí òkè tó bá fi lè tẹ̀lé wà ṣùgbọ́n ìmọ̀ àti òye gẹ́ẹ̀mù sọ pé fídíò wọn alẹ́ ìtàn máa play fún fídíò náà rè é kájọ gbádùn ẹ̀. mo kí gbogbo ọmọ Yorùbá o àánú Olódùmarè ní fi wá sílẹ̀ o wàhálà àti ìdààmú ò ní mọ̀nà lè wà bẹ́ẹ̀ bá ti ń wọlé ẹ bá mi pín program yẹn wọn ò pé yóò ṣẹ́kù èèyàn bíi díẹ̀ tájọ ṣètò lálẹ́ yìí ọ̀rọ̀ tó bá gbalẹ̀ ẹnìkan kì í fàárọ̀ sọ ọ̀rọ̀ tó bá gbalẹ̀ wọn kì í fàárọ̀ sọ a fẹ́ sọ̀rọ̀ a fẹ́ bá àwọn ọmọ Ọ̀yọ́ sọ̀rọ̀ tí nẹ́tíwọ̀kì mi bá kú ẹ̀ ní sùúrù díẹ̀ màá change power bank ẹ̀ but ó lè gbà mí láyè ọ̀rọ̀ tí mo fẹ́ sọ náà pọ̀ láti sáré parí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Ẹ wò ìdààmú ó kéré ó tóbi kò ní jẹ́ tiyín ẹ ní rógun àsúrépè o ní gbogbo ojú ọ̀nà yín ẹ ní rógun àsúrépè ẹ ní gba lẹ́tà ọ̀fọ̀ ẹ ní gba ti bànújẹ́ ẹ ní gba ìpè ọ̀fọ̀ ẹ ní gba ti bànújẹ́ ẹ bá mi pín program yẹn jọ mo fẹ́ sọ̀rọ̀ yẹn once and for all kí mi àtẹ̀yìn ó lè bá lọ sùn. Tẹ bá wò dáadáa máa rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mi ò fi gbogbo ara sí online. Ìgbà táwọn àgbà ń sọ fún anjú òní wípé ajá ò ní rorò kó sójúlé méjì àti pé èèyàn ò ní ṣòwò méjì kẹrán mọ́jẹ̀ kan mo rò pé àwàdà ni wọ́n ń ṣe. Ìnáwó ló jẹ́ kí n kúrò ló jẹ́ kí n jìnnà sí online ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń lọ ló yẹ kí n dá sí. Ara máa ń gbé ẹ̀mí máa ń gbé ṣùgbọ́n ara máa ń kọ̀ ọ́. Àwọn bá ti rìn lójú mọ́mọ́ agbára ò ní gbé ètò mọ́ lálẹ́ àti pé màá wò pé ìwọ̀nba nǹkan tí mo ṣe lójú mọ́mọ́ yẹn náà ti tó níṣẹ́ àṣekú kọ́ gbogbo nǹkan tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí ẹ̀mí ló jà jù bẹ́ẹ̀ mi ò bá bọ́ nílé gígọ̀ ọ̀bọ bí èèyàn bá yìí ṣe mistake tí ẹ̀mí bá fi bọ́ onígbàǹsọ tí ọ̀sọ́ ò sí o kò sẹ́ni tó lè sókun ẹ̀mí padà mú kí gbogbo yín káàbọ̀ ìwọ̀nba àwa tá a ti wọlé ìtì tó sọ̀rọ̀ ṣùgbọ́n pàpà síbẹ̀síbẹ̀ náà wọ́n bá ń pè program yẹn ọ̀rọ̀ nípa Ọ̀yọ́ náà la fẹ́ sọ. Inú mi dùn wípé àwọn tí wọ́n mọ̀ mí wọ́n mọ̀ wípé Awíkonko kì í ṣe aláṣejù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti rí mi dáadáa wípé àwọn èèyàn kan ń wo bàbá ìbí aláṣejù ni kì í ṣe aláṣejù at least ó ń try. Lọ́nà wo ni mo gbà try ni pé láti gbé ọkàn kúrò mú ẹnu kúrò lórí ìṣẹ̀lẹ̀ Ọ̀yọ́ lórí Aláàfin totally no èmi gangan mọ̀ wípé Ọlọ́run ń ṣoore fún mi òde tọ́lọ́run ṣe fún mi náà ni láti mọ́kàn kúrò níbi nǹkan bẹ́ẹ̀ yẹn bí mo ṣe wá mọ́kàn kúrò mo nígbàgbọ́ wípé ká jẹ́ k'Aláàfin ó mí ká jẹ́ kí Ọ̀yọ́ ó mí ká jẹ́ káwọn èèyàn gbélé ayé wọn kí wọ́n má rò wípé láìsí àwọn àrọ́rọ̀ sọ tàbí kò sí ètò tá a fẹ́ ṣe ní wáyé Ọlọ́run ló dá ọ̀rọ̀ kò dẹ̀ sójúmọ́ kan kí ìṣẹ̀lẹ̀ ọmọ ṣẹlẹ̀ gbogbo ìṣẹ̀lẹ̀ tí wọ́n ń ṣẹlẹ̀ lójúmọ́ kò wá sí bó ṣe fẹ́ báàdì tó ká mọ̀ rẹ̀ ẹyọ kan tá a fẹ́ discuss lé lórí ká mọ̀ rí ẹyọ kan tá a fẹ́ analyse. So with that mo mọ̀ pé òye yé ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n ẹ̀yin bàbá ẹ̀yin màmá mi ń pe tàìrọ́rọ̀ sọ kọ́ ni ó jẹ́ kí n wá sóde bí kì í ṣe nǹkan tí mo ní lọ́nà láti ṣe àánú Olódùmarè ní fi sílẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín gbogbo ẹ̀yin tẹ́ kí mi fún ayẹyẹ ọjọ́ ìbí mi 50 ọdún lánàá mi ò ní wáyé tì pápápá ni mo fẹ́ ṣe ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin Ọ̀yọ́ àti Aláàfin fúnra wọn torí pé Ọọ̀ni ọ̀bẹ nìkan kan fa nǹkan kan kábíyèsí Ọọ̀ni ọ̀bẹ nìkan kan ju nǹkan kan ìgbà tọ́rọ̀ yìí bẹ̀rẹ̀ tẹ́ bá rántí ń jò ní ìta bèrè lọ́wọ́ ọba Ọ̀wọ́ Adé wọ́n ní nínú ìlú táwọn fẹ́ dé Ilé Ifẹ̀ wà ń bẹ̀ ṣùgbọ́n láti oṣù náà wọn ò tí ì láǹfààní àti dé Ilé Ifẹ̀ láti oṣù kẹrin oṣù kẹjọ la wà yìí. Mo nígbàgbọ́ pé bí èèyàn bá ń ṣènáwó tá a kẹrù kérò lọ
láti lọ bá ẹni yẹn dáwọ́ ìdùnnú tá a bá ṣayẹyẹ tá a ṣe ní àrínimọ́ni làkínimọ́ni. Mo nígbàgbọ́ pé bóńtọ́wọ́ bá ti pè wá ńjọ́ kejì tí ò pè wá láàrin ọ̀sẹ̀ kan lẹ́yìn ìnáwó, àwa gan ti mọ́kàn kú ńbẹ̀ torí pé a ti ń ṣe oríṣiríṣi nǹkan. Mo wá ní àwa gangan la fa àrífín tí Ọọ̀ni ń rí yìí, àwa la fà fún wọn. Kò yọ mí sílẹ̀ o, including myself, because mo wà nínú àwọn tí wọ́n rò wípé bí Aláàfin àtọ̀ọ̀ni bá ti ṣe papọ̀ látò rọ́nà lọ nílẹ̀ Káàárọ̀ Oòjíire, láì mọ̀ wípé ẹlẹ́dẹ̀ àtọmọ ẹ̀ ti tẹ́rẹ̀ ṣe, àti pàápàá àwa là ń tanná wẹ́bí. Àwọn èèyàn ò rí wa, wọn ò kà wá kún ara wọn, because ká náà kà wá kára wọn ni wọn ò ní sọ wípé àwa kì í ṣe Yorùbá, wípé òótù làwa bí àwọn kan ní Yorùbá. Àti pàápàá gbogbo oyè tán bá fẹ́ jẹ́lẹ̀ Yorùbá, Ọọ̀ni ò lẹ́tọ̀ọ́ láti fìyàn jẹ oyè kí wọ́n wá sọ pé kinní kan of Yorùbá land. Bí ẹ bá ti sọ bẹ́ẹ̀, ẹ ti ṣẹ̀ sófin Ọ̀yọ́, ẹ ti ṣẹ̀ sófin Aláàfin, ẹ ti tàbùkù bá Aláàfin, ẹ ti gba iyì àtàpọ́nlé kúrò lára Aláàfin, ẹ jẹ́ káláàfin ó níyì mọ́, ẹ jẹ́ káwọn èèyàn ka Aláàfin kún mọ́. Well, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nílàjì mo ti sọ nípa ẹ̀ lọ́sàn-án, nǹkan ni mo tún fẹ́ sọ, òun náà ni mo fẹ́ sọ, ṣùgbọ́n mi ní padà sí nǹkan tí mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìyẹn máa jẹ́ àwí tó ń wí asán, nǹkan míì tó ni mo fẹ́ sọ. Àpilẹ̀kọ méjì ní ń bẹ lọ́wọ́ mi tí mo fẹ́ reflect lé lórí fáwọn tí wọ́n bá gbọ́ ètò tí mo ṣe lọ́sàn-án, níbi tí mo ti sọ̀rọ̀ Aláàfin àti Ọọ̀ni gangan ní lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, tí mo ti download gbogbo nǹkan tó ṣẹlẹ̀ gangan, because mo sá léèyàn ń bẹ̀, mo léèyàn lẹ́yìn lọ́dọ̀ bàbá wa Ọọ̀ni, mo léèyàn lára wọn tó ń tẹ̀lé wọn. Wọ́n ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pé àkọ́kọ́ ẹni tí wọ́n fi joyè ló dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Ọọ̀ni. Àwọn àgbà ní orí adẹ́tù ń pè tí àrán, orí adáràn ń pè tí ọba. Kò sẹ́ni tí nǹkan rí òwú. Lọ́pọ̀lọpọ̀ ọgbà kò sẹ́ni tí kìí ṣe. Lọ́pọ̀ ọgbà wọ́n bá sọ pé wọ́n fẹ́ fáwọn èèyàn lámì ẹ̀yẹ, wọ́n fẹ́ fún ọ láwọ́ọ̀dù, kálukú náà ni ó máa fọkàn rò ó. Ní tí mo ṣe lọ́dún yìí náà tó síbẹ̀. Bó bá di oṣù kẹwàá àbí kọkànlá nìsín, wọ́n á ṣe Ballon d'Or. Ńlélẹ̀ tí Messi ti gba 8, tí Ronaldo gba 5. Láwọn ọdún tí wọ́n ń fún kọ̀ọ̀kan nù wọn, kò sẹ́ni tó lè sọpọ́ kan ń balẹ̀ láàrin wọn pé mi ni wọ́n fún. Kálukú náà ni máa ń rò pó tọ́ sí òun. Nígbà tán bá score 14 goals ní Champions League, tán score 40 kìíní kan goals ní La Liga, wọ́n á máa wò ó pé at least tán bá fẹ́ mu lọ́dún yìí o, wọ́n gbọ́dọ̀ wo ti pé mo win La Liga, wọ́n gbọ́dọ̀ ti wo ti pé mo win Champions League, wọ́n gbọ́dọ̀ ti wo ti pé mo win La Liga àti Copa del Rey, wọ́n gbọ́dọ̀ ti wo pé mo win Champions League àti Super Cup. Kálukú ló máa calculate lọ́kàn ẹ̀. Wọ́n máa sọ pé ó dáa o, wọ́n fẹ́ fólórin Fuji ní àwọ́ọ̀dù, wọ́n fẹ́ fólórin hip hop láwọ́ọ̀dù. Gbogbo àwọn tí wọ́n bá nominate ni wọ́n máa fọkàn sí pé ó ṣeé ṣe kó já mọ́ mi lọ́wọ́, màrí kó já mọ́ mi lọ́wọ́, màrí kó já mọ́ mi lọ́wọ́. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ òun náà ni ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Mr. Dọ̀tun tí ó ní Ìlàjì tí wọ́n foyè dálọ́lá. Now, like I said, Mr. Dọ̀tun Sanusi, YouTube ẹ bá mi share ẹ jọ̀ọ́. Mr. Dọ̀tun Sanusi, àwọn ni ọ̀rọ̀ yẹn bá wí. Meanwhile, tẹ́ bá mọ̀ nípa máàlù yẹn dáadáa, ẹ rí wípé ìkan nínú àwọn tó ṣe é mú yangàn láwùjọ ni. Kò sí ní tí ẹ̀dá ní tó fi wọ́ọ̀tì oyè kan tí Dọ̀tun Sanusi ò fi wọ́ọ̀tì ẹ̀. So
èmi rò wípé wọ́n ti sọ̀rọ̀ rí pẹ̀lú kábíyèsí Ọ̀ọ̀ni nípa oyè Ọ̀kánlọ́mọ Oòduà, kì í sí Ọ̀kánlọ́mọ of Yorùbá land. Ọ̀kánlọ́mọ Oòduà wọ́n ti sọ̀rọ̀ nípa ẹ̀ rí, because níbẹ̀ tí Mr. Dọ̀tun tí kábíyèsí sọ ni pé kí ni tí wọ́n lọ ṣe, wọ́n lọ unveil social media network àbí social media platform àkọ́kọ́ orú ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, like ẹ mọ̀ pé YouTube wà, Facebook wà, TikTok wà, Snapchat wà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ní platform yẹn tí wọ́n pè ní Together, 2GEDA, Together. In fact mo ti download ẹ̀ gan, o ní wọ́n lọ unveil o, ńbẹ̀ ní kábíyèsí ti wá wò pé ọ̀rọ̀ Ọ̀kánlọ́mọ Oòduà yẹn ó dàbí pé a tún máa gbégbèsè lé lórí. Nǹkan bá débẹ̀ nìyẹn tí Mr. Dọ̀tun làwọn wá lọ sórí platform tiwọn lórí Facebook, ìyẹn Jubril Dọ̀tun Sanusi, tí wọ́n bá ti delete ẹ̀ kúrò ńbẹ̀. Mo lò lọ́sàn-án, mi rò pé ó nídìí kí n tún padà síbẹ̀ mọ́. Àwọn tí n bá fẹ́ padà síbẹ̀ á jẹ́ pé mo máa fast. Àwọn àpilẹ̀kọ tí mo ní á jẹ́ pé mo máa fast lórí ẹ̀ náà, because mi fẹ́ gba time yín púpọ̀ mọ́. Nǹkan tẹ́ni yẹn kọ leléyìí, Jubril Dọ̀tun Sanusi, I am deeply honoured to announce that I have been officially conferred the title of Ọ̀kánlọ́mọ Oòduà by the Ooni of Ife, Ọba Adéyẹyẹ Ògúnwùsì Ọ̀jájá II. This momentous occasion took place during the unveiling of Together, Nigeria's first indigenous social media and business networking platform, at the Ilaji International Hotel and Sports Resort, Ibadan. A heartfelt thank you to the Ooni for his kind words and recognition of my commitment to the cultural and economic growth of Yorùbá land. Nbi tán ti lo Yorùbá land nìyẹn o. Bóyá Dọ̀tun Sanusi ó mọ̀ wípé Ọ̀yọ́ ti láwọn nìkan làwọn ń jẹ́ Yorùbá land, pé àwa tó kù káwó kọ tiwa síwájú, bó bá wù wá ká máa jẹ́ Oòduà land, tó bá sì wù wá ká máa jẹ́ ilẹ̀ Káàárọ̀ Oòjíire. Àwọn ò bá wa jẹ́ mọ́, àwọn làwọn ní Yorùbá land, ká yọ̀ǹda ẹ̀ fáwọn. Àjọ ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni o, wọ́n láàjọ lò mọ́. So níbi tí Yorùbá land ti jáde nìyẹn o, kì í ṣe Ọ̀dọ́lé of Yorùbá, kì í ṣe Ọ̀kánlọ́mọ of Yorùbá land o, Ọ̀kánlọ́mọ of Oòduà land, Ọ̀kánlọ́mọ of Oòduà. Together, it's not just about connecting, it is about empowering our local businesses and showcasing our rich heritage. As a platform that combines social interaction with business networking, it aims to elevate both established and emerging entrepreneurs. I am thrilled to partner with Mr. Emeka Eze on this innovative journey, bringing our unique Nigeria experience to the digital space. Let's embrace this new dawn for our digital. Now, ẹ̀yin èèyàn mi nìbàdàn, mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ọ̀gbẹ́ni Ìbàdàn yìí, ààrẹ òǹpìtàn tilẹ̀ Ìbàdàn, ààrẹ òǹpìtàn Ọ̀yọ́, ó wà nínú àwọn tí yóò ti Aláàfin kó síbì kan. Àpilẹ̀kọ tó ń kọ sórí péèjì ẹ̀ Ìtàn Yorùbá, ó ní oyè tó bá ní orúkọ ilẹ̀ Yorùbá nínú, Aláàfin ló ní. Oyè tó bá ní ilẹ̀ Ìjẹ̀bú nínú, Àwùjalẹ̀ ló ní. Oyè tó bá ní ilẹ̀ Ìjẹ̀ṣà nínú, Ọwá Òbòkun Àdìmúlà ló ní. Oyè tó bá ní ilẹ̀ Mọ̀bà nínú, Òrè Ọ̀tún ló ní. Oyè tó bá ní ilẹ̀ Ifẹ̀ nínú, Ọ̀ọ̀ni ló ní. Oyè tó bá ní orúkọ ilẹ̀ Àwórì nínú, Ọlọ́fin ló ní. Ìtàn kò rújú, ẹ̀rí ló ní ìtàn, kì í ṣe àlọ́ àti àròsọ. Ìbéèrè tí mò ń béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi ni pé ńgbà tó jẹ́ pé oyè tó bá ní Ilé Ifẹ̀ nínú, Ọ̀ọ̀ni ló ní, kí wá lóde tó jẹ́ pé oyè tó bá ní ilẹ̀ Yorùbá nínú, Aláàfin ló ní? Kí ni ìdí tí
oyè ilẹ̀ Yorùbá fi tọ́ s'Aláàfin. Ọ̀yọ́ empire náà ni wọ́n sì ń sọ nípa rẹ̀, ni wọ́n sì ń padà sí. Àgbọ̀nrín èsín ni wọ́n sì ń jẹ lọ́bẹ̀. Wọn ò mọ̀ wípé Ọ̀yọ́ empire ti wó. Kò sí Ọ̀yọ́ empire mọ́, fall of Ọ̀yọ́ empire ńlọ́kù tí à ń discuss. Now, àtẹ̀jáde ìwá jáde. Ẹ jẹ́ n sáré kà pápápá kó lè wà on record. Wọ́n pè ní a strong response to the Alaafin's palace warning. Nínú ètò tí mo ṣe lọ́sàn-án, mo sọ gbólóhùn kan bẹ̀ ń pé ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ àti amúgbálẹ́gbẹ̀ẹ́ Aláàfin lórí ètò ìròyìn, ọ̀rọ̀ tó jẹ márààlú àbí lórí ètò ìròyìn, tó bá dòun lọ́kọ kínní yìí, ọpọlọ rẹ̀ ò kún tó, làákàyè rẹ̀ dínkù, ìmọ̀ àtòríyé rẹ̀ ò sí ń bẹ̀. Ká má fọ̀rọ̀ sábẹ́ à ń sọ fúnra wa. Now, the recent publication issued from the Alaafin's palace in the name of Mr. Bode Durojaye is both deeply disappointing and wholly unacceptable. It is one thing to disagree in matters of culture or tradition, but it is another to allow reckless words laced with disrespect to be issued against an institution as sacred and enduring as the throne of Oduduwa. Whoever occupies the role of speaking for a palace of that stature of Oyo ought to embody wisdom, restraint, and dignity, not careless outbursts that sow division. Ẹ gbọ́ nínú ẹ̀ bó ṣe àdírẹ́sì kábíyèsí Ọọ̀ni. Ẹ lọ gbé tòtí mo ṣe lẹ́yìn. Ẹ má jẹ́ n padà síbẹ̀ mọ́. For the record, this year marks a decade since His Imperial Majesty Ooni Adeyeye Enitan Ogunwusi Ojaja II ascended the throne of Oduduwa. In those 10 years, not once has the Ooni or any official voice from Ile Ife issued a single word of disrespect against the Alaafin or his people. Kò tí ever wáyé rí. The mutual respect between the late Alaafin Lamidi Adeyemi III and the Ooni was clear. Never did they publicly quarrel over superiority, titles or influence. Èmi Àkàndá tún ti wá sọ fún lápọ̀lọpọ̀ ìgbà wípé kábíyèsí Ọọ̀ni Ọ̀jájá II wọ́n ever refer sí bàbá Aláàfin àná as Aláàfin. Kábíyèsí Ọọ̀ni we always say bàbá Aláàfin. Ìṣe lójú Aláàfin o, Aláàfin ò sí ń bẹ, ọmọ Ọ̀yọ́ kan kò sí ń bẹ o. Lẹ́ni òwe àtàn bá ti fẹ́ sọ̀rọ̀. Bàbá Aláàfin sọ pé bàbá Aláàfin ṣe báyìí, bàbá Aláàfin. Àpọ́nlé àti ọ̀wọ̀ nìyẹn. Ní tí wọ́n ń pè ní respect gangan nu. Ọ̀wọ̀ téèyàn fún yàn lẹ́yìn nígbà tó ń tọ̀hún sí ń bẹ̀. Kábíyèsí Ọọ̀ni ò fẹ́ jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ kankan sí Aláàfin tàná. Because ọbẹ̀ ní Ògúnwùsì peace, harmony, àlàáfíà, ẹ má sọ nǹkankan, ẹ má dẹ́ni nǹkan lóhùn, ẹ fi wọ́n lẹ̀, èèyàn kì í gbèjà Ọọ̀ni, àwọn alálẹ̀ ló máa ń gbèjà Ọọ̀ni, òótọ́ ọ̀rọ̀ ni. Lóòótọ́ làwọn alálẹ̀ ó gbèjà Ọọ̀ni, àwa kan ń bẹ tá a lè dákẹ́. Tó jẹ́ pé bí wọn ò bá ti wọ́n kún, káwa náà mọ́ gbà láàbọ̀. Torí pé bí rọ́bà ti ń pọ̀ jù máa ń fẹ́ dòótọ́, gbogbo ń tán sọ yìí ká má wàá dá wọn lóhùn. Ayọ́ gbà wọ́n gbọ́. Ẹni tóbìnrin bá rí lobìnrin mọ̀ o. Ẹni táyé bá ń gbọ́ wọ́n ń gbọ́, ẹni táyé bá sì ń gbọ́ wọ́n ń gbà gbọ́. Ìdínú tá a sì gbọ́dọ̀ dákẹ́, kí tara ẹni ọmọ bàbá wa dákẹ́. Now, Ooni Ogunwusi has consistently extended a hand of friendship and peace, including his historic homage visit to Alaafin Adeyemi in 2016, a gesture that stands as a testament to humility and the preservation of Yoruba unity. It is therefore puzzling and indeed shameful that the present Alaafin's media team would allow themselves
to be dragged into petty and unfounded quarrels to attack the Ooni and Ife institution over a simple title conferral is not only unnecessary but also provocative. Honestly, pẹ̀lú àpilẹ̀kọ yẹn o, honestly, worse still, it shows a dangerous lack of understanding of Yoruba history. Honestly, ìdá kó jẹ́ pé bàbá Aláàfin ni ò ní òye ìtàn ilẹ̀ Yorùbá dáadáa, tèmi fẹ́ sist láti máa pè ní ilẹ̀ Yorùbá, mo fẹ́ máa kó papọ̀ gẹ́gẹ́ bí ilẹ̀ Káàárọ̀ Oòjíire, ilẹ̀ Oòduà látòní lọ pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó tún ṣẹlẹ̀ lánàá yìí o. Wọ́n gbà wípé ilẹ̀ Yorùbá ni mo wà, wọ́n gbà wípé ọmọ Yorùbá ni mí mọ́, wọ́n gbà wípé ọmọ Oòduà ni mí, ọmọ Káàárọ̀ Oòjíire ni mí. The earlier the better. Tá a bá jọ̀gbọ̀n sẹ́lẹ̀ fún, tá a bá jọ̀wọ́ ìgbọ̀n sẹ́lẹ̀ fájá, ìrànjá ní jẹ mí, ìrẹ́lẹ́dẹ̀ ní pàfọ́. Ó kọ tí ń jọ wọ́n lójú wọn. High time nìyí tá a bá yọ̀ǹda ẹ̀ fún wọn kí wọ́n jẹ́ kó yó wọn, kí wọ́n máa dá Yorùbá làǹdí wọn jẹ́. Gbogbo àrà tán bá wá dánlẹ̀ Yorùbá ní Yorùbá làǹdí wọn, káwọn nìkan máa jàǹfààní ẹ̀. Gbogbo ẹni tí ń pè fún Yorùbá nation, this is the high time kẹ́ ẹ change the topic. Oòduà nation tó bá tásìkò láti gbà á. Ilé Ifẹ̀ is the source, the cradle, the root of all Yoruba people, including Ọ̀yọ́. Bí ó bá wá rí bẹ́ẹ̀ kàn jáde síta láti wá sọ fún wa pé kò rí bẹ́ẹ̀ o, Ilé Ifẹ̀ kọ́ làwọn ti lọ o. Including Ọ̀yọ́, no serious student of history disputes this. Every Yoruba subgroup, from the Ijesha to the Ekiti, from the Gbomina to the Okun, from the Ondo to the Oyo, themselves trace their ancestry to Ife. The Alaafin's lineage itself cannot be narrated without reference to Ile Ife. It is therefore insulting and ignorant to pretend otherwise, or to suggest that the Ooni must justify or dilute his prerogative, is conferring chieftaincy title bearing the name of Ife or Oòduà. The facts are simple. Ooni Ogunwusi has always tied his titles around Ife and the source. From Chief Obafemi Awolowo to Atiku Abubakar to Keshinti Adebutu, the records are there. The latest title conferred on Jubril Dotun Sanusi Okanlomo Oòduà speaks for itself. Nowhere is there any imposition of Yoruba land. This was a falsehood fabricated to stir controversy. Àwọn àwòwá ni wọ́n bẹ́ǹdì mọ̀dàrú. Bó bá jẹ́ Awíkonko ni wọ́n tún ti pariwo lọ́wọ́ Awíkonko ni o. Òrè ń bọ̀bọ̀ yẹn àti ẹ̀mọ́ tí ń ṣe gan ìjà ní ń dálè láàrin Ọọ̀ni àti Aláàfin o. Ó fẹ́ bọ̀ Ọọ̀ni àti Aláàfin jẹ́ ni o. Ó fẹ́ ṣe gbá ni o. Yọ́ ṣàwó ni o. Ìkòkò bàbá àṣàṣù ni ó ṣe o. Rádàdà. Lẹ́nu aláìsàn tó lómi ẹja koro. Àwọn ọmọ Ọ̀yọ́ yẹn wà provocative. Ọ̀yọ́ legacy ntí ọ̀dà alẹ̀ Ọlọ́run nìkan ló lè mọ̀. Bákan náà ni àwọn ẹgbẹ́ rẹ̀ náà lọ́hùn-ún. Now, what is most troubling is the silence from Alaafin's palace since the release of this unfortunate publication. Máa fọ́ ní ultimatum 48 hours. Ẹ jẹ́ ìyá mọ́gbọ̀nmọ́gbọ̀n mi tẹ́yìn. If indeed the statement was unauthorized or issued in error, the honorable part would have been an immediate retraction and apology. Bí nǹkan bá wá ṣẹlẹ̀ látàfin Ọ̀yọ́ látọ̀yọ́ tá wá ń pa Aláàfin ọmọ ń pa rẹ̀ Aláàfin ọmọ ibi náà ti sọ́rí o. Ńgbà tí wọ́n bù mí so ní Òwúkúta mo ní ti lẹ́ńtọ́ Ọlọ́run o Aláàfin lọ wájú ní Aláàfin ọmọ o Aláàfin ọmọ nǹkan kan pẹ́ o. Àwọn yẹn ló gbégbèsè ọ̀rọ̀ bàbá ọba Ọ̀yọ́túnjí ó ṣẹlẹ̀ bàbá ọba ṣe bẹ́ẹ̀ ó kú kó wú tẹ̀tẹ̀ ń tà ń sọ náà ni pé Aláàfin lè wà nínú kó jẹ́ pé àwọn sọ̀ǹgbè àwọn ọmọọṣẹ́ ni wọ́n ṣiṣẹ́ jẹ́
ni wọ́n fẹ́ impress ọ̀gá, wọ́n fẹ́ impress Aláàfin tán fi ń ṣe tí kò yẹ kí wọ́n ṣe. Eléyìí náà wà ń kọ́ s'Aláàfin ọ̀gbọ́n ni. Ọ̀rọ̀ bàbá ọba kò sí rìpọ́ọ̀tù kankan láti pálàsì Aláàfin, bóyá láti bá wọn fámìlì ẹ̀ kẹ́dùn ni o, bóyá láti sympathize pẹ̀lú wọn ni o, bóyá láti ṣe eléyìí láti ṣe tọ̀hún, kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀. Sáwà sọ wípé wọn ò nífẹ̀ẹ́ èèyàn tiwọn ni àbí wọn ò ka ẹ̀mí èèyàn kún, sẹ́mi èèyàn jọ wọ́n lójú. Kí ni wọ́n ń rò gangan palẹ̀ ayé? Ìgbésẹ̀ wo làwọn ń gbé nípa ilé ayé? Ọ̀nà wo ni wọ́n fi rò pé ilẹ̀ káàárọ̀ òjíire gbọ́dọ̀ tòrò, ó gbọ́dọ̀ wà nírẹ́pọ̀, a gbọ́dọ̀ fohùn ṣọ̀kan? Lọ́nà wo? Sáwọn tá à ń dúró dè náà rèé, àti rẹ̀ ń tá a dúró dè, àti rí i pé kò yẹ ká dúró dè wọ́n. Dídúró dè wọ́n, fífà wá sẹ́yìn ni yóò máa mú wá ní gbogbo ìgbà. Then immediate retraction and apology. Instead, by leaving it unchallenged, the impression given is one of Turkey. Ṣẹ́gbọ́n nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan pé bàbá dá wọn lóhùn, a jẹ́ pé bọ́n ṣe sọ ló ṣe rí. Ká sọ pé torí pé kábíyèsí Ọọ̀ni òkè ẹ̀ wọn àti kò sí nǹkan tó kàn àwọn àlàáfíà làwọn gbé dání. Àwa náà gbá àlàáfíà dání, ṣùgbọ́n àwa ní touch of eye for eye, ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀. Kí bọ́n bá ṣe ń sọ wá ká má jẹ́ òtútù, ká dá padà fún wọn. Tán bá ti sọ òkúta, ká dá ìdàrọ́ padà. Ẹ̀ ń bá lè forí gbé kó forí gbé. So, by leaving it unchallenged, the impression given is one of tacit approval that silence undermines the dignity of the Oyo throne and risks plunging Yoruba land into needless tension. We must remind ourselves, no Yoruba king, however eminent, has authority beyond the domain where the law of the land instaurs him. Ooni is installed over Ife people by Osun State. Alaafin Oyo is installed over Oyo by Oyo State. Neither has a mandate to use his office to stoke discord across the entire Yoruba nation. The times of pre-colonial rivalries and internecine wars are over. Yoruba land today needs peace, cooperation and progress, not divisive arrogance. Ìgbéraga wọn pọ̀ bí. Ajíṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ ò ní ṣe bàbá ẹnìkan. Ọ̀yọ́ ló ládé, Ọ̀yọ́ ló nílé, Ọ̀yọ́ ló lóko, Ọ̀yọ́ ló lájá, Ọ̀yọ́ ló lẹ́ran, Ọ̀yọ́ ló nígbó, Ọ̀yọ́ ló nígbà. Ìgbéraga tá a wí pọ̀. Alaafin Oyo is therefore strongly advised to rein in his media handlers and ensure that the respect due to sister thrones is maintained. Leadership is not shown through boastful threats, but through humility, service and wisdom. Gẹ́gẹ́ bí kábíyèsí Ọọ̀ni àtàwọn ọba tó kù ṣe ń ṣe, èrò lòwú kúta ni. Kábíyèsí olówó kúta, ọ̀jọ̀gbọ́n láàrin àwọn aládé, ọba tó fẹ́ àlàáfíà, ọba tó fẹ́ ìrẹ́pọ̀. Yàtọ̀ sáwọn ọba gbátígbátí, ọba gbátígbátí. Wisdom. If the Alaafin's palace persists in this needless hostility, history will judge it as a house that chooses discord over unity, arrogance over wisdom, and division over heritage. The Yoruba nation cannot afford such recklessness. We expect better. Part 1. Part 2. A strong rejoinder to the Alaafin's palace insult against Ooni of Ife. The recent statement issued by Mr. Bode Durojaye Media aide to His Royal Majesty Alaafin Oyo has generated shock and disappointment across Yoruba land. It is disheartening that such a publication dripping with disrespect
could be allowed to emanate from the palace of Alaafin Oyo, yet as no less a person than His Imperial Majesty Ooni Adeyeye ni Ogunwusi, Jaja II, the Ooni of Ife, and Arole Odudua. Whoever speaks on behalf of a royal stool, such as that of Oyo, must understand the weight of words. Careless and inflammatory utterances do not merely insult individuals, they endanger the fragile unity of our people. Yoruba say, ọ̀rọ̀ sísọ lákọ oníkà ló was spoken without caution can cause irreparable harm. Ọ̀rọ̀ èmi ò mọ̀ bá ṣe kọ́ yìí. This year marks by contrast, what do we see today? Instead of reciprocating, this year marks 10 years since Ooni Ogunwusi ascended the throne of Odudua. In that period, never once has the Ooni or his palace uttered a word of disrespect against the Alaafin or the Oyo people. Indeed, history record that when Ooni Ogunwusi became king in 2015, one of his earliest acts was to pay homage to the then Alaafin of Oyo, Lamidi Adeyemi III. An unprecedented gesture of humility and respect. That singular act spoke volumes. Ife value peace, unity, and Yoruba brotherhood above petty rivalry. By contrast, what do we see today? Instead of reciprocating love with love, Alaafin Oyo's media voice has chosen to stoke hostility over a mere shifter's title to Okaloma Odua given by the Ooni. A storm of falsehood has been fabricated. Let it be clear, the Ooni has never used the term Yoruba land in his titles, from Chief Obafemi Awolowo to Kesinti and Bebelo. So, it is therefore imperative that Alaafin Oyo publicly disowns this reckless statement. If indeed it was unauthorized, silence will only confirm complicity. Respect is mutual. It cannot be one-sided. The Ooni has shown respect time and again, even to the Alaafin's predecessors. If Alaafin Oyo allows insult to be traded from his palace against the Ooni, history will judge him harshly as a divider rather than a unifier. Yoruba nation deserves better. We demand wisdom, restraint, and maturity from our leaders. The Ooni of Ife, as the Arole Odudua, remains the spiritual custodian of Yoruba unity. Alaafin Oyo, as King of Oyo, must realize that his greatness will not come from belittling Ife, but from contributing to peace and progress. Tomorrow is always another day. Let today not be remembered as the day Oyo chose arrogance over unity. Dr. Adedeji Adeleye, Lagos, Nigeria, August 19, 2025. August 19, ọjọ́ kejì ọjọ́ bíi mi nù. Gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ káàárọ̀ oòjíire jákèjádò àgbáyé. Ọ̀rọ̀ tó délẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ ìjà o. Ṣé mọ̀ wípé eégún kì í ní wàhálà ńgbà míì, àwọn atọ́kùnrin máa ń díjà lẹ̀ lẹ́yìn eégún. Mo ti sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ eégún tó jẹ́ pé àwọn atọ́kùnrin máa ń díjà lẹ̀ lẹ́yìn wọn. Kámọ̀ lóòlù, máa wo kòtò, máa wo gégélé, máa já sí kòtò, máa já sí gégélé. Ehoro ìbà, alálàdé ìbà, ó yá ìrọ̀pọ̀ bíi tẹ̀ẹ̀kan, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ṣe máa ń dájà lẹ̀ láàrin wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn tí ń bá àwọn èèyàn kan ṣiṣẹ́ náà máa ń dájà lẹ̀ láàrin wọn. Àwọn olólùfẹ́ á máa dájà lẹ̀ láàrin àwọn tó ní nǹkan. Olólùfẹ́ Messi, olólùfẹ́ Ronaldo máa ń bá jọ pàdé nílé bọ́ọ̀lù. Ìyàn jíjà, Ronaldo ní best player, one of the best in the history. Irọ́ ni Messi ni, Messi ti máa ń gègé, irọ́ ni
gbogbo ara ni Ronaldo fi gò, àtorí o, àtọrùn o, àtẹ̀yìn o, àtàyà o, àtẹsẹ̀, ẹsẹ̀ méjèèjì ló dá sí, Messi rèé ẹsẹ̀ kan ní ń lò. Gbogbo àwọn èèyàn jíjà yẹn ìmọ̀ ń bọ̀ rẹ̀ jẹ ni, ìmọ̀ ń da nǹkan rú ni, kì í tún nǹkan ṣe. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ìgbésẹ̀ táwọn Ọ̀yọ́ ń gbé yìí kì í ṣe eléyìí tó mú àlàáfíà dání, kì í ṣe eléyìí tó mú rẹ̀pọ̀ dání. Èmi àtẹ̀yìn dẹ̀ mọ̀ wípé kò sí nǹkan méjì tá a fẹ́ nílẹ̀ káàárọ̀ oòjíire ju ìrẹ́pọ̀ lọ. Bó láti wá ṣe ìrẹ́pọ̀ ó ṣètò àlọ́ báyìí. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ o. Kí Aláàfin ọba Ọ̀wọ́adé àtàwọn agbẹnusọ abẹnugan amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn lórí ètò ìròyìn, ó dàbí ẹni pé àwọn náà lọ gba training. Àwọn Ṣàngó tí ń tẹ̀lé Aláàfin ti gba training, wọ́n ti ń blend díẹ̀díẹ̀. So amúgbálẹ́gbẹ̀ẹ́ àbí agbẹnusọ kábíyèsí náà òun náà nílò láti lọ gba training. Bó ṣe ṣe kọ́mọ̀jọ́ ọmọ Yorùbá, ó kàn lè máa jẹ́ orúkọ Yorùbá, kó jẹ́ pé òye ẹ̀ nínú èdè àti àṣà ó lè má kún tó. Bóyá ṣe náà lọ mú un náà wá láti Kogi, àbí bóyá láti Anambra wọn ti mú dé náà kàn gbé àìwọ náà bàbá kábíyèsí ṣiṣẹ́ ọmọ gba sálárì ọ̀kárì dúró síbẹ̀ nǹkan ọmọ tẹ̀lé kábíyèsí, àbí tí kábíyèsí bá ti fẹ́ sọ ìwọ ní kọ́ ọmọ bá ń sọ, kọ́ ọmọ bá ń kọ́. So with that, ìkọkúkọ ni ọmọ ẹ̀kọ́, ìsọkúsọ ni ọmọ sọ o. Àkàndá lórọ̀ lẹ́nu bíi tejò. Bẹ́ẹ̀ bá wojú aago, àágò ti lọ o. Ẹ jẹ́ kí n máa lọ, kí n sì yọ̀ǹda ẹ̀yin náà kẹ́ ẹ máa lọ. Mo dúpẹ́ mọ́ màá lóore o pé mo láǹfààní àti bá èèyàn bíi mélòó kan sọ̀rọ̀. Mo nígbàgbọ́ pé àwọn tó kù wọ́n máa bá ń bẹ̀. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o, mi ò ní wáyé tì o, ìní jọra mi lójú lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ kí mi fún ayẹyẹ ọjọ́ ìbí lánàá, ẹ ṣé mo dúpẹ́, mo sì mọ́ lóore. Àánú Olódùmarè ní nǹkan ayọ̀ bẹ́ẹ̀ la máa bára wa ṣe o. Gbogbo àwa tá a máa wá síbi ẹ̀yẹ lọ́jọ́ Sunday, àní ní farapa, àti wá yín àti padà yín kò ní méwu dání láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tẹ́ fẹ́ wá tí ò sórí ọ̀fẹ́, Ọlọ́run rínú. Ẹ̀yin tẹ́ fẹ́ kún mi lọ́wọ́ tí ò sórí ọ̀fẹ́, Ọlọ́run rínú. Ẹ̀yin tẹ́ ti kún mi lọ́wọ́, ọwọ́ yín ò ní kàn sálẹ̀ àpò. Awíkonko Development Fans Club, mo mọ rírì yín. Mo gbàdúrà wípé ìkankanú yóò ní yọkú, ká ní fìbànújẹ́ san fúnra wa. Ẹ ní fi pósí gbóore yín, èmi náà ní fi màtí ìgbà tọ̀dọ̀ mi lábẹ́ alága wa. Ṣé pásọ̀ ni kí n pè é ní, àbí comrade, àbí Mr. Adeolu Adekola, a brother from another mother. Ọlọ́run máa ń yàn yàn kọ̀ọ̀kan tì yàn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni Mr. Adeolu Adekola ṣe rí. Ẹni mo ṣe ẹni mọ̀ yẹ ẹni mọ̀ bànújẹ́ lágbára Ọlọ́run. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, mo ń dágbére tí kú kọ́tàrún kọ́ ò. Ìjọ́ mi ìlàtún láǹfààní àti ìpàdé. Ìwà wò mí dáadáa rí pé bóorun ṣe ń pin náà ni ṣe ń pin mí náà. Ìdí ni pé oorun ní ìgbà tọwọ́ ọmọdé, ní ìgbà tọwọ́ àgbà, ẹnìkan yìí dàgbà kọjá oorun. Tó bá ti tásìkò rẹ̀ yóò béèrè. Ẹ wá wò ó, tí wọn ò bá ṣètò, ó ṣeé ṣe kó oorun ọmọ ti kùn mí. Ṣé èsì pé wọ́n fẹ́ pè sórí ètò? Àwọn èèyàn rán mi létí pé ọ gba ìpè kó tó lọ o.